بادوكي رمضان يدوي الله ما شيء لكم فيني كوكو أو نبي محمد صلى الله عليه وسلم أركون كيلون وعليكم كيلون الله ما شيء فانا دوا محمد تام سعدي نسيلون وتامارا نسيلون أتي أمون شو بسام لو ولا تبان بيجو بدي أركيانا أتروفوا أم بابا أتي أم بابا بني بوبوبا أم بابا فادينا في المدي عبد الحميد صلاح الدين اللغوي ما شاء الله شو هالون وصل لربك وانهار ان شانئك وانهار. أعوذ بالله أقوى نفضل وبا الحمد لله الحمد لله رب العالمين opo ni fun olohun to ni ki awe ramadan ni odun yi ko tun ba laye o ba lalafia o ba ni aye wa gbogbo opo ni fun olohun olohun ko je ka gba opolopo re ni aye amen olohun ma kan ju pawo olohun amen lecture wa oni ose ose public lecture ona ni a fe bere leni eti gbogbo ojo mejo mejo de ni a ma se leyi ti a n pe gbogbo awon eyan wa kan ma sanfani anfani ma anfani ramadan eyi ti won la bara so le lori leni na ni anfani ti awe ni iru anfani wo ni awe le se fun ara eyan anfani wo ni awe n se fun awujo anfani wo ni ale ri lara esin anfani wo ni a ri lara ara wa fun ninu awe wa anfani wo lari fesin wa anfani wo nipa oro aje wa nti ya bara so le lori le ni niyan sura ti ya de ma ti bara soro na ni suratu al-a'raf aya 31 de 30 kini 32 e wele amen a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين يا بني آدم خذوا زينتكم عند كل مسجد فكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب كل مسرفين كل من حرم كل من حرم الدينة الله التي أخرج لعبادي
والطيبات من الرزق قل هي للذين آمنوا في الدنيا خالصة يوم القيامة كذلك نفصل الآيات لقوم يعلمون ومن حرم زينة الله التي أخرج لعباده والطيبات من الرزق قل هي للذين آمنوا في الحياة الدنيا خالصة يوم القيامة كذلك نفصل الآيات لقوم يعلمون من حرم زينة الله التي أخرج لعباده والطيبات من الرزق قل هي للذين آمنوا في الحياة الدنيا خالصة يوم القيامة كذلك نفصل الآيات لقوم يعلمون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا بني آدم أي يوم آدم خصوص نتقم عند كل مسجد الله بني أمو أوان كاي صوي بغبات بابل ومسلاسي أوه تودا أوه سكتو تودا ede fila toda e pari e so yin e mura lo masalasi wa kullu washrabu wala tusrifu wa kullu leyin gba na e jeun washrabu emu gbogbo nto je nkan eto oni ka emu tolo ba se leto emu mi emu awon titi ki o stiki pani bo nse olodun so pe kullu musikirin haram gbogbo nto ba le pa eyan ti o dori eyan ru haram ni o tun so pe man kana kasi man yusikiru kasiruhu wa qaliluhu haram nta ba mo pe nta ba mu pupo be yo dori waru yo je a ma so nti o ye ka so lédi àmà ìrìnrìn tí ò yẹ ká rìn ká mú díẹ̀ nú èèwọ̀ ni àgbọdọ̀ lówó tó bá ti yàtọ̀ sí yẹn kò ló wá ṣùàbù àwa lọ́lọ́run ọba dá gbogbo ẹ̀ fún ẹjẹ́ ẹmu ẹjẹun tó gbogbo oúnjẹ tọ́lọ́run ọba fẹ́ ká jẹ tó dá fún wa yàtọ̀ sí ní tó ṣe ní nǹkan haram gbogbo àwọn oúnjẹ pátá tọ́lọ́run ọba mi dá ọlọ́run ní ká jẹ ká sì gbogbo omi gbogbo nǹkan mímu ká ṣe kí ni ká mu wà lá tó sírè fún bọ́tí n tó wà ń bẹ̀ ni pé ẹ má lo àlòjù ẹ má jẹ ajẹ jù ẹ má mú mi àmú jù ẹ mú níwọ̀n bẹsẹ̀ àlekìtì sọ́ọ̀dù iná ni kọ́ wà níwọ̀ntúnwọ̀nsì jẹun má jẹ ń pọ̀ léyìí tí ó kó nira bá ọ mú mi má mú mi pọ̀ gbogbo àwọn ọlàmọ́ òtẹ̀gìsíyà àwọn tí wọ́n kọ́ nípa béèyàn ṣe jẹun èèyàn ṣe mu wọ́n sọ wípé ní àyà yìí wọ́n ní pìlẹ̀ gbogbo nítorí ló ṣe kìnìún ní gbogbo ìpìlẹ̀ gbogbo ìwòsàn pátápátá torí pé làwọn ọba sọ fún wa pé ẹjẹ mú torí pé dájú gbogbo ẹ̀sìn tí wọ́n pátá tí wọ́n bọ́mọ èèyàn pátá èyí tó pọ̀ jù nù rẹ̀ aláǹtà ń jẹ ní tiwa ọlọ́run ọba sọ fún wa bẹ́ẹ̀ pé ẹjẹ mú wọ́n ti wá látún sírì fún ẹ mẹ́jẹ àjẹ jù mẹ́jẹ nǹkan tó pé ní òní lè wá lè mímọ́ oúnjẹ tó jẹ tó ní lémi tí ó wà kún ti gbogbo gbà ìyàrá ó wà fẹ báyìí má sì kí ni má sì mú mi bẹẹ wọn ní wọn tún wọn sí i. iná lọ àlàyé ìbólé mọsẹrẹ bí. gbogbo àwọn alájẹjù àwọn tí máa dàjẹjù bẹẹ náà la sọ aṣọ àwọjù nígbà tó ọba wo sọ tó kó gbogbo iṣẹ sí gbogbo ẹ pátá tó wá dúró níwájú tíṣẹ tó bá wú ẹ jẹ.
aso to le je pe ni eyan bi merin bi marun le se kini ti an le bi daso iwo nikan lo gbe wo sorun this is a ko olohun e lowo opolopo aso ni isin opolopo aso bi ka se fine bara nkan kan ni se kini ni an fi ra to ma talaka wa do wa ju re ti wa wo pe da ju ah awon ele mo la so o o ma la ye wa o alisraf ni yen ah ba lowo nsi olohun ni wa ba be so fun aye pe ni ma o so fun aye pe ka la so nla kenkenkenke ki se israf won fe ka ru aso won fe ki oni mimo lu aso ti oni de ku sin to ye kegbe re lo koni poju nti won ma ro gbe leyi ko ye ka fo won kini ko wo tori para afa ni won ti kako se nka ta afa ma din lo nkan to wo re ti papoju ile ti n gbe ile nla ni mato ti n lo bayi mato re pete ni mato nla ni se pe lo ju agbara nti o ye ko me eyan o lo lo salafu ti wo abeyan la so aso nla bawo ni o se wa so fe nti o fa pe do laju ko safaye pe kini wala ya gurrannakum billahi ligaru e ma dele aye ko teje bayi ki lo fe so se yo ti ko teje bo na ni gbogbo ara ona ti a bi se mistake le ni niyan tori awon alagbawa awon ma pe kini kan ni wa ni hal wa ni kini ka body language that is nautical jasad oro para nso ngba mi a ma pass oro se nti ogbo dun tenu nso lo ngba bo wa ni ka safaye ti wo gangan o safaye islam o ni ka ma je ko ni a ma mu ko ni a ma wo so but israf asaraf lo nsi olohun se kini anewa mama sala ala sala ama wo so ngba mi to pe ti patipa lawo ori o fi le jade nibi ti o hade bi o ba wa siru yen leni agbodo ko pa ala ba won ti oni baba ni nipa nto de ogbodo sora nbe nipa nto ma mu ogbodo sora nbe ti o fi ni je sarafu sarafu tori ki la fe ma se yen si se le aye ti o je nkan na ni awade ni won gbe saye awa ni ko saye lati fa awon ale mo kan mo na nbo ba ti wa di pori baje ki lo kutara o se en ye lo je pe ni daju awon ti won je afa oni ti won ko ni npa wi pe ni bo abo oni to ye ka je won le le gangan lasiko o gangan ni pile wo san en idadi ogun o laye ko wa bi yen o se lo gbisi aye gbogbo nkan iwon to won si Ede ma ti n po ju ju nti o ti je lo inu Olorun e dun si wo gangan wa ni gbogbo lara o si ni mo mo ti ma n la so kanka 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 ka lawa so lo la awon agbada nla nla ngbo ba wa di pin darugo Olorun ba ni ogun lemi esin meji lolo ma fi won se ti to ba tete kunu won awon mo wa nta lo wa ma ko gbogbo aso egbe ka sara bayi mo ro lo kan to kun jo kan fe gbe la so kanka kanka ni gbogbo àwọn tó fẹ́ wáá jogún ẹ̀ tó máwọn obìnrin wọn pasọ yẹn wọn pin láàrin ara wọn wọn wá ń wọ káàkiri ẹni ṣe kí ni aṣọ bàbá nìyí tí àwọn ọmọ ogun ọmọ òòtà ní òwà wọrú eléyìí sáyẹwò ní wọrú eléyìí ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ aṣọ báyẹn wọn máa ń lọ kó fún àwọn tí kí ni àwọn onípààrọ̀ ni gbogbo ń tó fi lé ayé kójọ ìyẹn ni tọ́lọ́ ń bá dé kó o tètè kú tọ́lọ́ ń bá torí tí ẹ̀ǹbá ṣe ń dàgbà láàárọ̀ ọmọ ẹlẹ láàárọ̀ ọmọ jẹun tọ́bọ̀ wá yá gangan ogún tó wà rí pé aṣọ yẹ gangan ẹrù gangan ló ṣe kí ni ìlọ́jẹ́ lára òun. ó dẹ̀ ti lọ́kọ́lẹ̀ wípé nídájú ó ti fọwọ́ ṣòfò nínú gbogbo ń bá ń ṣe pátápátá ọlọ́run bá ń yẹ wàá wò ń wò wàá wò bá ń ṣe ń ṣe ló sì san wálé san lé lórí àáfàá lọ́wọ́ gbọ́dọ̀ gbà wájú dáadáa ọgbọdọ ma rò pé àwọn kan ń wò mí sẹbi tẹmi dé làwọn ọmọ akéwù mi ti dé nu kíni ó ń papá aráyé gbogbo ń tọyẹ káfó tó sínú ìyẹn dájú ìṣẹ́tí máa wá sọ kàǹkàǹkà yóò fún àtàwọn afá àti iṣẹ́ wọn lẹ̀ torí pé ẹ̀ lè rí sọ́jà kan ti ń lo ojú ogun tí ó wà kwaso kíni tí ó wọ sọ kẹ̀ǹkẹ̀ tí ó kàgbádá ńláwọ̀ tí ó kó gbogbo sẹ́sí láyà kẹ́lẹ̀ bá àmọ̀ torí ṣe ó yẹ ká lọ já ó akan ya be ni olorun ni kini kulimani haraman zina talai lati akhraja li ibadi so fun won pe ta ni eni to se lewo
to se so le wo e so tolohun ba da ba won eru e wo ni ka ma la so to wu wa sarafu la fe wo ni ka ma de en to wu wa sarafu la fe won ni ka ma mo to wu wa sarafu la fe islam mo fe sarafu ninu hadith kan awon kan lo bo nse olohun le njo kan sallallahu alaihi wasallam won wa lo bi ngba ti won de le nse olohun won ba na mo mo sallallahu alaihi wasallam enti aba ni aisha awon bi aisha le ri pe ni awon se wo ni o nse olohun mo nse la aisha ba se kini lo ba so gbo e fun anaba ni ah ma na o kana magfura lahu en ton ti fori ji ni wan se bayi lo kan ba ni minadi yam usalli wala wala ma anam abadan la pe ni lo gbogbo oru ma ma fi kirun mi ni suma laye eke jini to pe wo ma fi skirun ti eni iye da wa na sum wala ufutir ni pe mi o ma se ni pe mi ni pe ma ma gba wa lati ni lo bo ti mi ni sinu ma eke ta nu ma je je pe yen ni wa na abudullah wala na tasawwa abudullah wala na tasawwaja ni pe mi o se nte mi ni pe daju mi o ma se lo ni o wa ni oro oni pelu obirin oni kankan se mi wọ́n ní gbà tó ń ṣe ọlọ́run wá dé wá sọ fún wa ní ọ̀hánà àná àsùnmù wọ́n fùtírù wọ́n sẹ́lẹ̀ wà náà wà tàṣà wàjú wà máa wà gbígbà ń sùn náà ti ìfàlẹ́ sàmì ní. èmi ń tèmi àmì àmà gbàwẹ tí n bá gbàwẹ tá máa jẹun kódé ń ṣe ọlọ́run kọ àlùwìsọ́ọ̀l àlùwìsọ́ọ̀lù ni wípé ní kí èèyàn ó gbàwẹ ní àtàtàárọ̀ dalẹ́ kó tó máa gbà pọ́n ó tún gbà díjọ́ kejì bó ń bá ń ṣe pé kó tó sínú bẹ́ẹ̀ ni ládàá rẹ ọmọ dínkù torí pé ń tọ́lọ̀ ń fẹ́ ká ṣe níkà níkà ṣe. bó bá dẹ̀ jẹ́ pé mi ò máa gbà wẹ́ ń tèmi sì máa ṣe mi á máa gbà máa máa sínú máa máa jẹun wà á ná òṣèlú wà náà èmi á sì máa ṣe kí ni máa máa kírun máa sì máa sùn. ó ń ṣe ọlọ́run tó bá kírun láta látòrú bẹ́ẹ̀ tó bá kí tó bá dẹwọ́ ìdájí kiri àfẹ̀yìnlélẹ̀ èmi àtúnṣe kí ni màá tún máa fẹ́ yàwó ìyàwó kan kọ́ ló ń ṣe ọlọ́run ní ìyàwó kan méjì kọ́ àwọn kan ní mẹ́tàlá gbogbo wọn kan ní mọ́kànlá ni gbogbo ẹ̀dẹ̀ ní sẹ̀tọ́ fún. ìtọ́ bá ní ọjọ́ wa máa ń rọ gíba sùn náà ti fàlẹ́ sàmì ní. ẹni tó bá ti ṣe pé kọ̀ wá gbójú ọ̀nà mi kì í sara mi. títí islam fẹ́ kọ́ wa nìyí òun náà ni pé dájọ́ afẹ́ máa ẹ má ṣe kíni ẹ má nana apà irú àwẹ gbígbà kì í ṣe pé n tó bẹ̀rẹ̀ lórí ìjọ wa ni àwẹ ti bẹ̀rẹ̀ látọjọ́ tó ti pé kì í ṣayé isa ló bẹ̀rẹ̀ tó jẹ́ pé ànábì tọ́tẹ̀lá ànábì wa kì í ṣayé musa tó jẹ́ pé ànábì tó ṣe kíni ànábì àgbà kì í ṣayé yusufu àwẹ tó ti pẹ́ ni. ó gbọ́dọ̀ ní yá àyù àlẹ́dí náà àmọ̀nù kùtìbà àlékùmù síá kàmá kútìbà lẹ́lẹ́dí náà mí kọ̀bìlìkùn alákùntàkù. ẹ̀yin tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ àṣà àwẹ̀ lọ́rọ̀ yẹn lé lórí ẹgbẹ́dọ̀ gbá ni ìṣèdélé kọ̀ǹpọ̀sìlè kí ṣe pẹ́yìn nìkan ni lákòókò ṣe bẹ́ẹ̀ fún àwọn tó ṣíwájú yín mí kọ̀bìlìkùn látọjọ́ tó ti pẹ́ láṣẹ bẹ́ẹ̀ fún kí sórí yín láàlákùntàkù. àfẹ́ mà bọ́yá ẹbẹ̀rù ọlọ́run kẹ́lẹ́ bá bẹ̀rù ọlọ́run ẹbẹ̀rù ọlọ́run nípa wípé kẹ́ ẹ mọ bébí ṣe rí lára kẹ́lẹ́ bá mọ̀ pé tí ò ní ọyẹ kí yóò ṣe kíni tí sáràfù yóò fi ní sí ń bẹ̀ kíbẹ̀ ń tó bá mọ̀ pé ń bẹ gbọ́ bùkátà ẹni ẹlẹ́ni lára tó ní gbogbo tó ní ìwọ nìkan kọ́ ló ní bọ́ ọ bá lówó ìwọ àti gbogbo wọn tó yí po àwọn ará àdúgbò rẹ lẹ́jọ́jọ́ ní bọ́ ọ bá ní mímọ̀ gbogbo wọn lọ ṣe kíni lọ gbọ́dọ̀ pín fún ìdí ẹ̀ ní ọ̀fi gbà pé téèyàn kan bá para rẹ̀ kò ní gbòòrò àlìjẹ́nà tọ́lẹ́ mi rẹ̀ ń kọ́ ló ní àwọn òbí rẹ̀ ní mbẹ̀ àwọn ọmọ rẹ̀ ní mbẹ̀ àwọn fámìlì rẹ̀ ní mbẹ̀ gbogbo àwọn sunday family rẹ̀ tó pọn àràbàtà ọgbọ́n ní ẹ̀ ní mbẹ̀ ará àdúgbò rẹ̀ ní mbẹ̀ gbogbo ọlọ́gbọ́n sàǹfààní fún wọn sàǹfààní tí wọn ti ń bẹ láyé. nítorí fún ọmọ ẹ̀kọ́ wa para rẹ̀ ó ti ṣàbòsí gbogbo àwọn yẹn nìyẹn ẹ̀sán rẹ̀ wá ní kò ní wà lìjẹ́ náà ìyẹn parẹ́ torí wọ́n kọ́ ni ló ṣe kí ni ìdí ẹ̀ ló jẹ́ gbogbo tí ẹ̀ máa ń ṣe láyé gbogbo ẹ̀ ní ti ní ṣiṣẹ́ ọlọ́run bẹ̀ tó bá ti gbèrò ọlọ́run torí ń bọ́ ọlọ́run ní nàṣáyà tó lọ́ṣà pa iṣẹ́ yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò sẹ́ni tó wà láyé tí ò nípa ti ń kó láyé
ataye tolorun fi si bolorun ba se olo ni kewu olorun gbe se ti ele olorun se se ni bolorun se ni we iwe tolorun wa pe ofunzu yen nti won ni ko mo ni pa imo medicine you are a medical doctor nti e ta fun gbo gbo awon ti o ti o ba dara awon o ba ye awon ni se kini e to be nti e pe wa ni we engineer ni wo gbogbo ti je engineer wo ni e pe o si iwo tolorun ni o awon tolorun wo ni e pe si awa oro ta yo ara wa bo ba la fa ni o to gba pe ni ko si nto gbe laye mo po de nkeke pelu nto wi nto da so we ye kan lore osile na ba ta to wo sese ni kan lo se osile se material je bi sa so re ni kan lo se ki lo se lo se lo se ki ni lo se osile se sai mod do bi ko gaba won ma won kan lokan awon kan ni se ki ni di yen awon kan ni lo de loko ti awon ma de wu apata ni ki ni lo ni mi ma ti en fo lugar ku sa ye aye ti afi osi ni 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 gbogbo eni o wa papo ti o bi je pe domi yo se kini ti o fu wa lojidi to kan ba ti me yo ko nbe o ba je nu bi ka ni nto ba kan le daada e ri ngba ti be wo njo ni ago meji la la njade a to duo nbi to wa de pe ku ni isin ka mi nta lo so lo fe ma fi agbo ko daaja ni jo je jo wo ni nje ta si se la se kin ba joko pe toro ni ta nfun everyday won ta tan ba kan bi bayi o ni owo ti a bi wa awon fun ni se ojumo ni wa gba be se ojumo won ti gba pa won o se ogbo nta te ko ma de na go meji osan ede won si bere se ni kini titiri won ti wa be kan kini tan ni ba se kini ba so se le ti ba joko ate ni ke ti e kan bo bi bayi ka wo to de ko aku be ye ni a ba joko n bo dalẹ ba ni awon ti pari ise la na ba ni eya ma lo le ni a ba se awon oni gbowo ni a ni ko sowo fun yin ba gbobi e ba gbobi ta le bere ise owo eyin ti ede bili wa e to ku ni nbe ba pari ise yo ku ni kini n to wa so mi ni gbogbo ise to ku ni ise ojo kan la won bi se e ba ti e ma se lojo kan ba ti a fun ni nkankan bi o ba sise ale joko n bi bayi emi o si meleku mi melekan Allah Allah ta wa le ni nanu wa eni to ba wa ko ti o se ipa to lo ni oko yen yo gbese ni waju Olorun Olorun fe ka be ru e ma e bi ti n pa yen ko ma bi se n pa awon kan ti oni je oni ntanu iye oro awe ta ngba Olorun fani tesi anfani si spiritually ti emi lati temi wa se olanfani ti iktisadiya imaintain owo mi manage owo mi ma ba gbogbo e lapada so leyin igba naa awo ewa o ni anfani ti jasadiya atebeya anfani tara gbogbo e lo kojo pe daraju bo la se menti ara wa ta fi ni ma sik ni gbogbo igba awe iwosan kan ti o ti ori kini ti o to ni ko si iwosan to ta awe gbogbo anfani lo kun be awe iwa to ni yi o to lanfani kini adiniya tesi ni ara legitima yi anfani to se fa awujo anfani wo la awe se fun alawujo but e ta ko ma so ni anfani tesi anfani esi inu to san fani fun ni bi esin to san fani fun ni bi esin to san fani fun anu esin bi awe esi tori pe ni o se olorun sallallahu alaihi wasallam o ni ashaitanu yajri min ibni adam majra dami ashaitani ama wa ro meyan gbogbo bi te je ba wa ma gba pata la ashaitani na le wo laarin wa ọpọlọpọ nǹkan lọ́ọ́ fẹ́ ṣe ń gbà mí tó ní kankan mi ìmọ̀ lóru ẹni tí mo jí o ní kí ni ìbátan ni tó sùn díẹ̀ ń bá tún jí mo wá aago tí wọ́n lọ pé dájú ilé ò tí ìmọ̀ aago mẹ́ta ni o ó ní aago mẹ́ta kí n ṣe kí ni ẹ̀jẹ̀ ń bá tún yí padà nígbà tí màá lọ rí bá di nǹkan bíi tó fọ́ ọ́ bàbá burúkú yìí ni ọlọ́run ló mọ iyẹn tó ti kó bá bẹ́ẹ̀ àṣetánì despite ètò wà lẹ́mi wa torí kò sí èèyàn kan tí ò lé àṣetánì tó gbó títí ń bẹ lẹ́mi ẹ̀ wọ́n tún láǹfọ̀ọ́ lọ́n fún alágbá láti wọnú ara wa
bi eyan ba je ntin bawe alakoko awon orike ara bi ta se ta ni ngba yen je ko je kini oko ma block ko ni raye re ile mi re o ma temi ma ntin ma beyan ba je lawe isuma to won olohun yo se kini aljeto iye lo se olohun ba da je gba disi kan se olohun ni كل عمل بني آدم كل عمل بني آدم له إلا كني إلا صيام والصيام لي وأنا أجزي بي بابا سبا ميان سبتا قلوني إلا صيام أفا وينكا لجتني وأنا أجزي بي إمين ما سساكني emi ni ma se se awe tori pe ni ki oloko ni kini ko lo fa ni pe daju oni kini eyin oni wa dun wa siyamu junna awe yen junna ni to je awara ti o ma kodi wa laarin awa atese gaga ni ti o ma di wa lo laarin atese tori ko si aye te yen le fi beru olodun je nte bi npa lo mi mo lori kan o leni ti o ni se lowo ti o ni le lori ti o ni eyan o ni kia kia ni odo lo ngo ko ni se lapa ko ni le lori ko le eyan ji a kia ni oro mu olohun iti mu keyan ma ronu ese pe ese ngba ti an ba yo ni yo ba gan so pe aja to yo le be ti oyo sere won de so pe ni eni ti ebi n pa ki o di emu tori kini omode be gbogbo opolopo emi lo je pe ni e ti ton so be olon time ta wa yi ina mo gbe laju awon ni asaya ti mo kai jada fi sar ramadan ge bo se olon se so ko be bi npa wa e bi npa wa o se olon ni kini o asiyamu junna fa idha kana yawm sawm ahadikum إن أحد قاتل وصابه فليأكل نصاهم. تبارك الله بعوض جنة نيو أو من كده نيو كم بيسى. تبارك الله نيكو كاني وان بعوض لوا لوا بني كم بامبو كم دالون. بني كم بامباجا كم بني أجا كده كم لني نيو من فجاء نتو نفيك نيو من بعوض. أو سنيزو سكوسا mi an ba je tin ba we arun pelu olohun won ma ta we me lara iwa atolo le si lado ba won mi an denu ti a ma lo pe de olohun gbe ma se le ten ti gba we ko le de be lai lai won so ara imam jurair afa jurair okan nu awon rubanu parfada ni awon asin lohun fada pe gbogbo osan re awe ni gbogbo oru re awe ni bí a máa ṣe ń gbàwẹ̀ yẹn bẹ́ẹ̀ la máa súnmọ́ lọ lọ́ọ́ máa ronú mọ́lùkọ́ lọ́hún ìyẹn kọ́ lọ́ọ́ kọ́ àwẹ̀ àwẹ̀ ni máa ń gbà ọlọ́wọ́ àdìjọ́ kan ni ìyá rẹ̀ bá lọ bá ìyá rẹ̀ bá ní ìyá jùráìr ìyá jùráìr ń fẹ́ ìyá rẹ̀ fẹ́ rí ó sì yan náfìlà lọ́wọ́ ọwọ́ ni àlàhùmà ummi wa salati ìrí ọlọ́run bí irun mọ́ wa ìyá mi dẹ̀ ló ń pè mí kọ́ dáyà rẹ̀ lóhùn o tun ni jọ kan jọ keji iya rẹ ba tun wa iya rẹ fẹ ri iya rẹ ba tun pepe ya jure eri ya jure eri ko tun da iya rẹ lohun o ni alahuma salati wa umi emi o n kirun lọwọ iya mi de n pe mi o wa pe lẹẹkẹta iya ọba jẹ ọba ni alahuma latumit jureiran ata yeshihada mumisan ire ọlọrun meje ki jure eri oku to n pẹlu asẹwo fi foju kara wọn èpè ni èèyàn gbọdọ pé kí ìyá ayò sépè fún láyé gbogbo tó wọjé torí pọlọ kì í sọba alábòsí ó ti tètò kalẹ irú ètò tó tò sáyé nísìnyí pé dájú ọmọ gbọdọ pọ bí ẹ lé gbogbo apáta agbọdọ gbà pọkàn lọlọrun agbọdọ sí àìsí lọhùn lọkàn ó jìyà lẹyìn ìgbà náà òbí ẹ ló kù jùlọ ẹrú ọwà mẹlẹ ní sí lọhùn ó ń bẹsìn rẹ lọ níbo òdìjọ kan obìnrin kan wá ní ẹnjọkọ ní ni ó jẹ asẹwó wọn sì ní ọsẹ ń tọrẹ wà tó ní inú ọmọ sẹlíńjẹ náà lọhùn wọn wá ń sọrọ gbogbo àwọn aráàlú wá ní àjùmọ̀ àti ẹ̀dá kọjú wọn ní àwọn ẹlẹ́sìn nìyẹn
gbogbo nti e ba ti bo lo so lo mo gbo lo wa ni emi be se wi be se ri mo fun yin ni adeun wa yin ni saf tinuhu ma ri pe mo dala mu mo ko wahala ba nbi ese re yin obirin e lo se kin loju be o wa di jokan lo mi e ba lo se sina ngbo loyun o sa pama ngbo wa di jo bimo ne ba ni ta lo mo ne ba ni jure iru ni jure iru lo lo bi se ma se lo to lo se sina won ni be ni olu be ni e kan ri be ni ogbo na a ti wa lenu e ti pe ti pe ne ba ni kora won jo e yo fi ti ne nbe ni odo won lo fi en to wa le sina won le ko pa ne ba kora won ese kese won ti bale re je won ti wo jade won fe ma lo ni won ma lo ti won ni suru lo ba yan na fla meji o ni to nsele pe ya lo fa lo ba yan na fla meji nbo yan na fla meji lo ba fo to mo le la ya pe ya soro mani wo abo omo ti won se se bi lo ma ba ni kini en to bi ohun ora yin ni adare de kan tin dana legbe re lo se kin lo fun ya lo lo bi ohun aranta we sinu aranta we sumini mo lohun to se de fe pe de ba sa lawe ko le ko le de po re ka te mi re se gbogbo en ti ki ba de je alawe ko si bo se le je pe ni kini ko le ri ko le ri po be gbogbo te pe ni ma nje je se wo na ma nje ibi e nu oro bunu khalido nikan won le so wi pe ni ninu oro ro ni kini o ni wa la ma na fa wa sal khasbi fi li banin wa walihi yazharu hatta fi hali din wal ibada fa najidu al mutakashifin min ahli al ibadi al hadira mimman yakhusu nafsa bil juy wa tajafi an malasi ahasana dina wa kibalana lal ibada min ahli taraf wala khasbu bal najidu ahla ad-din qalilin fi al-mudun wal amsar lima yahumha min al-qasawa wal ghafla al-muttasila bil ikthar min al-luhman wal udul wal lubab al barr wa yaghtasu wujud al ubad wa zuhad lidhalika bil mutakashifin fi gizahi min ahli al-bawaj ni to me so fun ni pe da raju oni te ba fe ma oni e lo mo pe ni ori pa ki gbogbo nkan po fun ya gari nbe nle wa nbe nle raisi nbe nle e to ba wu ni ngba ba fe je ni se ani wo gbe tolo tolo bi kan ani wo gbe ran bi kan ani wo se kini oni gbogbo ori pa ba hun ni a ma lapa lara oni a ma lapa ndi ara a ma lapa bi se si ọlá mọ rí orí pa rẹ láwọn àwọn tí ẹsẹ kí n jẹ ń lọrú gbèsè ayé bẹẹ títí tó fi mọ bí ìṣesí ẹsìn wọn ìmọ ẹjọ sì fọlọ wọn ó ní díẹ ló fà é pé ní fàmẹjì ló mọtàkà ṣìfín min áálì libilad a mọ rí àwọn tó yẹ pé ní ìgbésí ayé tí wọn ń lò tí wọn ò ní àní tó min áálì libadìyà nínú àwọn ará oko wàláhádìrà àtàwọn aráàlú àwọn tí ìjẹ mú wọn ò ṣe kí ni tí tẹ́tẹ́ tí a bá fẹ́ jẹ láàárọ̀ tipátipá ni tí a bá fẹ́ jẹ lálẹ́ tipátipá ni ó ní mímọ ìyá àkóso náà fún ṣàbílì ju ìwà tàjà fẹ́ ni màláàsì nínú àtọ́ ẹ̀pẹ́ ní pẹ̀lú gbogbo ẹ̀mí wọn ṣe nìyẹn wọ́n mú ẹ̀mí ara wọn pẹ̀lú pé kí wọ́n máa fi gbà wọ́n máa fi para wọn wọ́n láìkí àwẹ̀ wọ́n á máa gbà àwẹ̀ bí wọ́n ṣe ń gba tọ́sídẹ̀ẹ́ oní ọ̀sẹ̀ kínní ni wọ́n máa gbà míì ó láàrín pé kínní àwọn ni hasana dina àwọn ni wọ́n máa gbà jùlẹ̀ sí wà ìkìbálà náà lálẹ́ ìbáàdà àwọn ni wọ́n máa ń dojú kẹ̀sí jù ẹ̀ lẹ́ra sọ láti mọ̀ wí lára wọn torí wọ́n máa wò pé kí ni a fẹ́ wọ̀ fún níbo là ń lọ. Wọ́n ló ń ṣe ọlọ́run sọ fún àbúrò ọmọ Umaru ǹjọ́ kan pé tó ọba fẹ́ kọjá níbi ìjẹ́ ẹlẹ́gùn àwọn ibi tẹ́gùn àbọ̀ ò lò ṣe é ṣe ó lóun máa pa ọsọ mọ́ra báyìí ni ó ní bẹ́ẹ̀ ni ó ṣe kí ni bẹ́ẹ̀ ni ó ṣe wálé ayé bí ẹni bá jòjì ni ọ ẹni tó já jòjì tó wà ní àjòjì ojúmọ ní ọmọ palẹ mọ fún wọn padà sọdọ àwọn ará ilé wa tó ní pé lẹkọọ la wà yìí. Tó bẹ́ẹ̀ pé ńlá wa àbárí nǹkan tí ó ṣe kí ni tí ó wà gbére ńlẹ̀ ara wa ò wà gbére
dojumo la nse kini la ngbo oju wa lo oju en to rina to gbagbo le fi imele osupa o le fi rina ti fi mo nkan mo wa ri won ti wa ranju bayi ko ti ma se yin na bayi tori pa re original ko lohun fun ayara fake si ni en to gbe daju o nu osupa ni kini kile wo wa lo wa ni e mo o ni mo nu mo le osupa re ni ranju bayi te la mi ori ni o nda na ito ha ganda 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 bayi eyin ti o sene ti o leje yin ma yo loko kan ti o lewu mo ala wo jo egun week baba baba kan ma lara yin o le to me lai lai to lati dara gbalaga se ta wa se kini en ti bayi ni o ma mo pe kini bi bayi ti se bugbe pele bi yo se kini o ma sumo lohun yo ma sumo lohun yo ma sumo lohun titi ti o fi ni raye mo oni te ba de olawo tin lo gbe si aye bayen olawon yen odo won ahasana dina wa ikbala lal ibada awon ni won doju kesiju awon tin ko to fun bi an to wa fe bi kora ti an gbawe mi o ma ya kan ti mo ma njo kan mo ma o je eyan mi o ku ya kan ti mo ni o sadua fun mi iya yen ni gba to n wa lo lo ma gbe lo ni sisi olawo osu meta lo n gba won gba rajabu won gba saban won gba ramadan ohun si lese ko ma gba we thursday monday tori ma sun ni molohun iya ye wa dagba de pe lobo to n ba ji loru bayi o ma ra kan ti a ma to waju n bayi lawo ti won so white bi ya yen pada pe laye to ba ro nuko ni idi nkan ba yo si le ti o ma gbe bo oni mo lo kin le njo kan mo de n so fun lati mu si pe odo ya ta n da ya gege ni nde lo ti mo ka to de en ba njo lo ni won ni pelu ogun olohun gba ta ba ya italaba ni ba ngo lo tu pe allahu akbar allahu akbar ki lo de mama ole mi so pe o mo nbo lo fi wa n reti mi nta awe ni se isumo lohun lo fi ma pese bojo ba ba se kini to ba gba pe ni allahu awe yin o si ti o je pe ni daju ko je nti nba re ko mura sa re to pese kankan lo nse ko le ri be oni kini oni a ma ri awon ngodo kajo la ma ri idoju kesin lodo awon ti n lo gbe si aye to le ti a wa fe bi kora won a ma ri pesin won ma n da ju awon ti n se kini o ti ma gbadun e lo ba n gbe todo to lo wa gbogbo nkan ti ko kunu biriji ninu firiji olawe n ti won oni bale najidu ala din kolilina filimodun wala musa oni bati n ta ma ri pe daju awon elesin won a ma kere nu ilu bayi oko lẹti ni won awon nulu oke awon ni ejelesin ebebe ti o pẹbu o ni gbogbo oru ilu bayi tori won ma ri mọto nlala won ma ri awon ile nlala bi a ma da nikan wo ro pe daju ire olorun ba se re pe mi se ki mo se mi se ki waye awon ti o jẹ lọọdẹ yen ti won jẹ bẹrẹ ti o ba tun fi bi para ti n gbawe igbo ni won ri njojumọ ọmọ èèyàn dẹ ni ti ọmọ èèyàn bá jẹ pé ń gbògbé sí ayé tí ẹ pé nírú gbogbo tí ń bẹ lẹgbẹẹgbẹ rẹ ń lò lòun náà ń bá ń lò ọmọ èèyàn ìbànújẹ tí wọn pé ní tí gbogbo àwọn èèyàn ń lò ní wọn ní tí gbogbo òlú tí à ń bá lọ òlú kan tó gbogbo ní ìsìn agéwọ ni wọn jẹ ọwọ kọọkan ni gbogbo wọn gé wọn àlọwọ kan tí ẹni tó bá lọ méjì ń bá ń bẹ ń dojú ọmọ ti ni kódà torí gbèsè ayé tí gbogbo èèyàn ń lò nu níjọba àwọn àyè àwa láyé ẹjọ́ ní tí wọ́n fi mí ẹran palẹ́ kò sẹ́nìkan tọ́rẹ́ nìkan kódà gan bàbá yẹn ń jọ́nà lọ tí wọ́n bá wọṣọ ẹyọ kan ó di sunday kan tó bọ́lẹ̀ wọ́n wọ lọ oko oní àwọn òsì wọ́n bá wọ̀ tí wọ́n bá dé torí gbèsè ayé tí gbogbo wọn ń lò nu ọmọ èèyàn máa ń lọrú gbèsè ayé táwọn tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ báyìí ẹ̀tọ́ ayà tó bá rí pé lé njẹ́ ti ń kọ́lé ilé alámà gbogbo ẹni ń kọ́lé ńgbà nìkan ti kọ́lé búlọ̀kù wàhálà ti bá gbogbo wọn ó tún wá rẹ àlọ́ àìpé mi náà fẹ́ rẹ tèmi lọ́wọ́ àgbọ̀ lọ́hùn sórí fóun. Irú yìí ọ̀dẹ́ lẹ́sìn ọ̀pọ̀ láàrin ìlú ahun pọ̀ láàrin ìlú nírú àwọn ìlú báyìí kọ̀dà bí àwọn agbègbè ríko àánú sì pọ̀ mbẹ̀ torí pé dájú despite pé dájú ẹ̀mí wọn súnmọ́ lọ́hún wọn máa ń kọ́ lọ́hún bẹ́ ẹ bá dé àwọn bàbá wa kan máa ń ṣe lecture láyé ìjọ òun tí wọ́n máa ń gbé lecture káàkiri
ti an ba wa de lu kan ti an fe lo selection ti won fi ko lu yan le gbo se kan o nje orisirisi won do nje jo si wa le to la jo ma lo ni bi le ba ngbe ba wa ile omo gbe rice wa ile omo gbe yan wa orisirisi onje a je adeti bi won se ma gbe wa nu pa fe gba le de kini ale de tori tolohun ti yo wa ba la le de mi ba ni sin leko ndi o so fun ni pe laju ni sin le kan ti mo gbe ni sin ni afa ma mi ni kora ye tori pe daraju I se bi kora ama mu kemi osumo lohun nti bunu kado ni wi ni e oni daraju awon ara ada awon ara oko ti en lo gbe si aye to le ti en lo gbe si aye lebi a ma n se kini a ma n ri lara won nto wo to so ni pe olohun a ma lesin a ma ni je ko ni je kere nulu wala musaw limen ya umu amina la kasawa tori nto man kari gbogbo olu nbi lili emi emi to le koko ko be mi se jalagbaja lo le bi lagbaja se jalagbaja lo le e tori oto iyan gege ni nda alam leni e te le ri oto wali ghaflatil muttasila ati fonu fora ni po olohun alimuttasila le to da po mara won bili kisari min alhuma latari opoloko ere te nje ema boko to ere kini te nje ni si ama be mi je ni lede kemi o ma fokan balẹ la se nu ile aye koni je le pese pe daraju emi mo fe lo pade olohun e lo fa we kora ka elo bi se ma ri bi lada re se ma ri despite yo sumo olohun yo tun mu keyan o se kini keyan gago ni ka yo kire le niyan mi ma fa kan ninu awon ti won ti lo o ke je kin wo imain ayin kiloko o Usman Danfodio ngba to jagun to gbagbo le Hausa o gba won gbade lorin igba ye lo wa ti aye sa ti an laye pe o wa pin gbogbo mi o pin meji o ni ko mo ma lo gbo ko ma le kini ko ma lo de ko ma gbo ni party kan aburo ko ma gbo ni party kan o wa lo ko kan ni ma lo sinu oba re nbe ni mo se wahala tan o ma lo sinu oba re nbe o fa ye le fa won eni aye tori iyen ko lo fi se nti mu kemi ori be o ni pe daju opolopo awu opolopo kirun ara anfani tara ti spiritual ba won se ni e e ba je npa ali ti so di ali jasadiya ti se le keji oni wi pe daju awe ti en ba je lawe yo mu aisa ma ma isa ko lara aisa awe ama je ka roya ama je ka la se ode teyan ba je ti ma je ti ma je ti ma je e won se olohun olohun ba ipele raju ahsinu kulli da'in albarida ipele gbogbo ese ni albarida to khuma ki o je kan ma ti yoro ka to ti je mi le o je o gbagbo gbọdọ je loso gbagbo gbọdọ je lale gbọdọ o ko ma brain e wo keyan je balale ba yo sun koja kaye fi abo ti e je nu wa yo yo sun koja a ma ko bopolo a ma ko bara lo nje to di pe ko tin ta bi se ninu hadisi kan ni o nse olohun ni ma mala habun adamiyun wi a an sarra min batnihi ome eyan o ko nkan sinu koto kan to buru junu re lo bi asabi imuri bi asabi imurihi ye okay ye ba mi ran ti hadisi yen o ni yasibu buna adam lukaimato yukimuna salba yahsabu buna adam lukaimato yukimuna salba wa in kana la mahala tafailan fa sulusun li ta'amihi wa sulusun li sharabihi wa sulusun li nafasi ọlọmọ èèyàn kókó ọmọ èèyàn pàmísí kẹtẹkẹ tó burú bí ikùn rẹ lọ torí pé dábò ṣe ń jẹ tó ń jẹ tí ń wọnú ara tí ń wọnú ara wọn àìsàn ló fà ẹsẹ ìtura tẹ̀lé lẹ́bù tukuma tukuma ní pé kó ń jẹ ọmọ tí dàìjẹ́sì kó o tún ti jẹ mí lé lórí ọwọ́ ààrẹ sọ lẹ́sẹ̀ jẹ̀dínlẹ̀ láàmú gbogbo ara ní mọ̀ ronú kò sí ti mú ọ lára ìjẹkújẹ ni tí ẹ bá fẹ́ gbádùn kọ́ máa gbádùn gbèsè kẹsàn mọ́ wà mọ́ kó bá jẹ ńláàárọ̀ kó mọ bí ó ṣe maintain rẹ kótókótó kalẹ
gbogbo nu awon lo fa gbo polopo ese ta ma mo wonu awon to ba ma to ba to je gbe lo ba ri pe ese ye se kini o ti lo lowo ale ibe mo da ramadan ni mo da ramadan ni ko lo da awe lo da tori gbogbo o je ku je to nje nu awon se kini o ti deku o se lo ni ya sabbuna adam lukaimatun o to meya o ko ba meya to wa lafia fun ara re awon okele kekeke yukimuna salba le tele gbeyin re do la fe jo gba ti daju kin sa mo subu wa in kana la mahala ta faila ta ba mo pe le me deun mo ba do je ni fa sunu sun li ta mi da kun re si meta fi da kan le ko fi deun ida kan le ko fi mumi fi da ke ji le ni fa si ko fi ma mi be jo je pe wa to la to ki bile o wa ma go fe do awa fete marun bayi iso gbogbo gba bo se sole mi wa ni o ma sole mi mi ma so dada e yo gbo do ko do ko tiyan awa leyin ro kini ka ro o nje ni iko wa yi o se ola ni da ki ko re aburu ko to kan to buru tan ko ju laye niyan teyan ba se kini to ba mi mo kan ninu awon doctor to so pe de pe dajo tara hadis yi lo fi gba islam tori je ko se olorun so se olorun se kini ki se doctor awon oni doctor wa pada mo tori pa awon pada mo da jo nje to nje nsa lara laisa ko kere especially se ke de ko laisi asimna obesity ibo obesity yen ni so aka ma wu a ma wu a ma wu won wa ni so pressure fun nto de fa inama huwa nati min tarakum suhul min kasrati ta'am wa sharab nto fa ni pe daji kini emi wa ni pe daji wo ba jenjenje awon oro wa ma kojo lara oro ma kojo lara e o le dadi kan to so to gbadun gbe si aye mo le ti jo kan ti e pe ni kini mo lo se mistake mo wa le eko jo na lohun o ni baba kan ti mi pelu o wa ni kin sun lo bi a fe lo sadua fun yan baba yin o to ru mi bi bi mi meta si merin ikun re be te ba di bo se to awa lo di adua igba de bi adua lo wa so mi baba de bi adua yi pe a ti so wa ladua yi pe ni nkan ta se nta se o ti so fun won lo ladua a de la sesu maju ni so wa la fe sesu maju ni nba wa de bi adua lo ba pe daju wo afa agbara wo lile kagba yi o to ba din so lese kese iko la agba wa ma so ni o la ba ti kini leyin e to wa je pe mi problem temi njo na lo ya ti fi asi o ni aircon disan na o to ni vanu baba yen wa tan hi aircon disan fun bi to se kin to high o de to tan vanu ah asu o du bi yen wa mu mi de bi pe leyin igba na gbogbo wa ni lo wo pelu eko to to lohun ni to fi wo eka to di pe le manjo mi maye emi ti ngba mi deri mo fe lo ki eko yen to di to fun mi ka be ti so fanu baba baba owo to mo gba ara le ni mo ni mo dara le ni allah ni ngba ti mo jaja le kini ti mo jaja ko mbe mo pe mi to be le lodi mo laye e le re ni kan to sara ko wa gbadun gbe si aye opopopo si sara e wa ni atara nje gegegegegege ni ide re lo mi to ko mo mbe du para ko ni je ma an ba ni kele di alo nfe ko won yo to do di pe won gbadun won de mi ma de mi ma de mi ma ja buru lo ko fara ti e mo wa nu awe ba ni si wa gbadun gbe si aye are to ko ba ti je laaro o tun dale ara re na gbogbo àwọn oúnjẹ rádaràda tó máa ń jẹ yóò ṣe kí yóò jẹ ọlọ ẹyin ọlẹ má jẹun bọtí ó ní bẹẹ ṣe máa jẹ bẹẹ yẹn ṣe jẹ ló ń ṣe ọlọrun ṣe kọ wa yẹn. Ya sábùbù na Ádámù lùkà ìmá tó yòókìm náà sálìmà àwọn oúnjẹ díẹ díẹ tó bá dẹ̀ mọ̀ pọ́ sátì ẹ̀fẹ́ jẹ ndé kúrẹ́ sí mẹ́ta mọ́tò láti pìlẹ̀ dékè dẹ́nu arípọ́ oúnjẹ kan ti ń yọrọ kó tó jẹ mí téèyàn bá dì mú kò ní sàìsàn tí ó fi kó láyé torí bí ẹ̀sán tí ń wánu ara ń ro mí orí ń fọ́ mi nǹkan nǹkan ìjẹkújẹ ló ṣe kí ni lọ́fà. Èyí tó wá jẹ́ pé
di ti awujo o na ni pe daju wo na wo be bi se npa wo be bi se npa le bi npa lo mi iwo ri je okan lo nkan se kini o fo lawe gba ni wen ti o ri ti n be ladugo re to de fun ma gbagbe ati so si wadwe to lo nfun iwo nikan ko lo nfun olohun o gbere ninu hadisi muslim kan wa ni to ba dojo gbe ndi alika mo lo ni laya fulan ire lagbadi e lagbaja jutu wa taitu ka wala mututim istati amtuka wala mututimni ore di jadi mo tore nde lo re to fun mi lo nje awani anta rabbul alamin kayfa tastatimuni wa anta rabbul alamin o le tore nje lo mi bi olo ba gbo agbaye olo ni lagbaja o ma lagba to wa bo to tore nje o ba fun lo nje ni o baba mi lodo re leni istaki saituka wala mtuksini na bi jadi mo tore aso lodo re to fun mi adebo la fi ase fun rara wa bebi ba pe ma bebi se npe lomi especially nun ta ti e wa yi isoro high price bebi pe lomi ni si mi ti nje kori biscuit le lomi fi gba o ni mi sinu ibi e na mi so ka wo to da awon kan so fun abara yi wa ti won lo ma perun awon kan beni den ko lo sori radio ti won ma perun bi ona 20 won ni lada kankan wa ni lagba lagba ya wa pe wa lokoko israf ni awon aleni to wa ladugo re kile to na fun wa awon aleni yan na fun wa wa gbe lada nbe gbogbo ori eru kan la ni nikan pe to ba di perun eyo kan won e perun le meji ele wa perun wa ti lagbajanu ele perun ti lagbajanu ele perun ti lagbajanu o ma perun zuri gba 20 times iwọ si bi gba 20 times riya o la sani yen ife o sofo tọlọrun bo oko ni tọlọrun le bi se gbogbo ara edugbo re bi to ti wa wo kọlọpọ ti o ro njeje ara n ta o fe ko wa niyan wa wo ti n di ya kaakiri te bi n pa awon obinrin awon okunrin awon mekekeke bas ife amalama en to lo si gba ko se n ti omo pe olowo lọwọ bọ bá rí yàn tí ń tó rẹ̀ ń ti lé lọ́dọ̀ rẹ tí wọn náà rí pé ò rí bí iṣẹ́ lọ́wọ́ náà mọ̀ pé bí ń pa. Owó tí ẹ dẹ̀ lọ bí pẹ̀lú owó ńlá ni àbáwọ̀ kan tí ń ṣe yíjẹ èyí ọ̀jẹ́ wọ́n bèrè epo ẹ̀sìn ọba mọ fún alẹ́bùn gbogbo àwọn ẹ̀bùn yóò lé bọ́sọ̀dọ̀ ẹni tí ò ní. Torí wọn tó máa jẹ́ wà ní fò ńlá fóònù olówó gidi gbogbo àwọn olówó ìjẹ́gbẹ́ torí ìtọ́lọ́ ni ẹjẹ́ àwọn olówó tọ́jú àwọn tí wọn ò ní. Ládùúgbò yín nínú fámìlì yín. Ẹ fọwọ́ ń tọ́jú wọn ibi tí ẹ ti bí ẹ wà á gbẹ lájá gan ó ń bẹnu àdíìsì kan tó ń ṣe ọlọ́run gbogbo ẹni tó bá ní fámìlì tó ní ìdí sàrà tó wá gbé sàrà rẹ lọ ta ọlọ́run bò ní gba sàrà yẹn lọ rẹ. Tọ́jú wọn àti ẹsùnmẹ́ tọ́jú wọn ara ń tá àwẹ̀ fẹ́ kọ́ wa nu. Lẹ́sìn fáyì dẹ́tọ̀ àlejò tìmọ̀ ìyá àǹfààní àwùjọ bébí ṣe ń pẹ́ mà bébí ṣe ń pẹ́ lómi ebi ń pẹ lómi ebi ń pàwọ náà wọn kàn fi sọtẹ jẹ fún wọn ni ó sì nígbà tó ń lò dà gbogbo tí wọn bá fún yàn láyé nísìnyí àwọn kan ti ní lánàá tí wọn bẹ ń kòtò ìwọ náà tó ní lẹni ìgbà míì ló ṣe kíni ìgbà díẹ náà ló fi lò ó wọn wà á wò bí wọn náà ṣe lò ó wọn wò bí mi náà ṣe lò tèmi. Ọlọ́run ọba yóò burú tì wá ọlọ́run yóò burú tì wá ọlọ́run sàánú wa. Subhanallah wa bihamdihi subhanallah. Question question tó a ní question ẹni tó a lè béèrè tó fẹ́ béèrè ẹni tó a ní béèrè tó fẹ́ béèrè tó dáa ọlọ́gọ tó láàb mí náà tó láàb lákàsọ́ àlù nítorí ìdú àtàsàl fàsàl wájú ilé náà sọ àlàkà wà nánú musaidun imam. Ọlọ́njẹ́ ayéwọ́dá ọlọ́njẹ́ ọlọ́wọ́dá àwọn tá a bẹ̀rẹ̀ ọlọ́njẹ́ ni wọ́n gbàjá ẹ kí àwọn èèyàn bá wa ṣí ààrẹ kó sì bá wa láìkẹ́ ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ bíi karọ́bìlẹ̀ sátámi àṣẹ fún.